ẹni tí gbogbo èèyàn mọ̀ sí olóyè Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Igboho ó sọ kankan ó ṣeéṣe kó jẹ́ pé gbogbo èèyàn olólùfẹ́ olóyè Sunday Igboho ó ṣeéṣe kẹ́ ẹ ti rí ṣùgbọ́n kẹ́ má kọbi ara sí púpọ̀ má foko mi dáná ọjọ́ kan ní bẹ̀rẹ̀. tẹ́ ọlọ́run ohun tá a bá ní la fi sọ ayé ẹni bàbá mi ò ní ohun tá a bá ní la fi sọ ayé ẹni torí pé tó bá lò ní báyàwó asùnkásùn báyàwó rẹ̀ sùn fọ́ ohun tó bá wá ní sọ́yàwó rẹ̀ èmi ní báyà aláya sùn ṣùgbọ́n tó bá lọ fẹ́ báyà mi sùn ohun tó bá má bá lè báyà mọ́ torí ohun tí mo bá ní àti níyàwó mi náà kí ló fẹ́ wá dọ́dọ̀ rẹ̀ ọmọ pé ní tó ń bá dẹ́rẹ́ ìyàwó tí ń bímọ fún mi nínú ilé mi tí èsì pé mo ti lé ọbọ̀ ta tó wà nínú ilé mi tó ń bímọ ọwọ́ arẹ́ rẹ̀ kùn ó kù ìwọ ẹ̀tọ́ bá sùn torí mi dọ́dọ̀ tiẹ̀ ó lẹ́mọ́ dọ́dọ̀ tèmi bíyàwó mi bá ní mi báwọn sùn bóun ṣe fẹ́ ó kó lọ lé bàbá rẹ̀ pé mi báwọn sùn bóun ṣe fẹ́ òun lọ lé bàbá òun fẹ́ lọ fọ́kọ̀ mi sẹ́mo bí o sí lọ́dọ̀ mi mọ́ ọ̀ ń bẹ lọ́dọ̀ mi ọwọ́ arẹ́ rẹ̀ tí ọ̀tẹ̀ lọ ọ̀ fàyè lẹ̀ ní òdìjà kọ́dà kò kọ́ lónìí rẹ̀ torí pé o ti mọ̀ nísìn ìyàwó bàbá wa rẹ̀ ọmọ bàbá wa ló bí káwá tó rí nìkan àyà mi kí ló tó ṣe bẹ́ẹ̀ sẹ́mo pé bẹ́ẹ̀ bá ṣe dájọ́ fún kò sí ọlọ́run ò bínú sí o ọba tó ní wọ́ọ̀ ní bínú sí wa. ọ̀rọ̀ yìí kò ṣe kó dànù ọ̀rọ̀ yìí bá ìrìn àjò ìfẹ́ lọ ó dẹ̀ bá relationship lọ ohun tẹ́ dá ò bá ní jẹ́ kó má fi rún mú ohun tó ò bá ní gbà má fi lọ mọ́ làkejì ẹ lótìtọ́ àti lódodo olóyè Sunday Igboho máa ń sọ àwọn nǹkan kan tí àwọn èèyàn máa ń dìmú gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọlọ́gbọ́n èmi náà dẹ̀ máa ń sọ mọ̀ pé kì í ṣọ̀rọ̀ ìjàgbara nìkan ni olóyè Sunday Igboho ló mọ̀ ọ́ sọ àbí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú àṣà àti ṣe nìkan ni olóyè Sunday Igboho mọ̀ ọ́ sọ àwọn nǹkan kan wà tó jẹ́ wípé èmi fi máa ń gbé fún Igboho ṣá tàbá sọ̀rọ̀ nípa ìyẹ́sí. tó bá ní pupa ni eléyìí máa ní hin tákẹsẹ ní sẹlá òjò ìjímẹ̀dẹ̀ ní sẹlá òjò ẹranko ó ti bá sọ lé ní àrọ̀ ọ̀rọ̀ mọ̀ ní. ààrẹ amẹ́ ọlọ́run ló ṣe ọbẹ̀ ò ní parẹ́ láéláé ò ní parẹ́ láéláé ó gbọ́ ọ̀tọ̀ torí pé àtijọ́ wà ti pẹ́ kì í sìn ní kì í sànẹ́ kì í sọdún kan kì í sọdún méjì kì í sọdún mẹ́ta ó ti pẹ́ gan tájọ́ ń rọ gan àdé dalẹ̀ ara wa rí kò sí gbèsè kan tá àrẹ tẹ́ ń wo yóò gbé tí ò ní sọ fún mi kò sí movement kan tí ó ní tí ò ní pè mí mo sì wà lẹ́yìn odi ìlú tó wọ́n ní mo fẹ́ ṣe báyìí wọ́n ní ẹ máa lọ bẹ̀ ẹ̀ síbẹ̀ tán wá rẹ̀ ti ń kó mẹ́ òun tá a bá kó rẹ̀ o òun tó ń pè ní múlẹ̀ nìyẹn ìmúlẹ̀ kí n ò síjú bẹ́ẹ̀ lọ ẹ má jẹ́ dalẹ̀ ara wa o yóò bá ní gbogbo ẹja dó tirẹ̀ ẹ má jẹ́ ká mọ wù pé ẹja mọ só lọ́mọ ń jẹ́ yẹn ń kódà òun lọ́lọ́run fi so lórí gbogbo àǹsìn ẹja gbà fún èmi gbà fún. wọ́n sọ̀rọ̀ nípa ká sọ wípé ayé fẹ́yàn ayé nífẹ̀ẹ́ olóyè Sunday Igboho tiẹ̀ gangan tè bọ̀ọ̀lì kọ́ mo come across yóò mo máa ń rí àwọn oríṣiríṣi àwọn event tó jẹ́ pé màá rí olóyè Sunday Igboho níbẹ̀ tí wọ́n á sì sọ àwọn nǹkan kan nínú ohun tí mo rí nínú ìwà olóyè Sunday Igboho ni pé kí n fi ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá ṣeré ohun tó bá ní ṣe pẹ̀lú àṣà àti ṣe ilẹ̀ Yorùbá Igboho kì í fi ọwọ́ yẹpẹrẹ mú Igboho yìí ó ṣe bẹ́ẹ̀ ó hẹ́ẹ̀tì cheating ó hẹ́ẹ̀tì ìrẹ́jẹ ó hẹ́ẹ̀tì wípé ká fi ọwọ́ lágbáni lójú lótìtọ́ àti lódodo ọ̀pọ̀ èèyàn mú olóyè Sunday Igboho gẹ́gẹ́ bí ajìjàgbara ṣùgbọ́n jù bẹ́ẹ̀ lọ àwọn tó súnmọ́ ló lè mọ̀ wípé lótìtọ́ àti lódodo àwọn ìwà kan wà tó jẹ́ pé olóyè Sunday Igboho yìí ó ní kì í ṣe gbogbo ẹ̀ lẹ́ ń rí ní orí ẹ̀rọ ayélujára ìwà dáadáa ni o àwọn tó súnmọ́ àwọn tó ń súnmọ́ pẹ́pẹ́kí ni wọ́n lè sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí ẹni yìí wá sọ ọ̀rọ̀ kan dé ibi tí mò ń lọ gangan ẹ̀yin tí olóyè Sunday Igboho ẹ má bínú pé mi ò ní lọ sí apá wípé òmìnira lọ́tún òmìnira lósì mo mọ̀ wípé òmìnira náà ti dé ẹ jẹ́ ká wá mú nǹkan míì ẹ jẹ́ ká mú sọ lásìkò yìí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ó jẹ́ ohun tó gbọ́dọ̀ jẹ wá lógún púpọ̀. ó jà dalẹ̀ ara wa o yóò bá ní gbogbo ẹja dó tirẹ̀ ẹ má jẹ́ ká mọ wù pé ẹja mọ só lọ́mọ ń jẹ́ yẹn ń kódà òun lọ́lọ́run fi so lórí gbogbo àǹsìn ẹja gbà fún èmi gbà fún
ẹni bá gbà fún nẹwọ́ wàhálà àjọ gbà fún ẹni bá dalẹ̀ lè mú o ẹni bá dalẹ̀ lè mú o ẹni bá gbé mọ̀nà kà lórí Alhaji Ahmed Bankole tọ́jú ààrẹ àtẹwọ́ gbogbo ẹni tó bá lọ́kọ̀nà tó gbégbá ọ̀rọ̀ pa wọn rẹ ni olóyìnbó ní wait for time dúró de àsìkò ẹ jẹ́ ká wait fún time tiwa ẹ mọ̀ jẹ́ ká bẹ́ àjọ ṣe àádẹ́jọ ṣàṣeyẹ láti ọlọ́run ní dọ́bàjẹ́ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o mo dúpẹ́ lọ́wọ́ yín mo dúpẹ́ lọ́wọ́ yín ilé oníyọ̀ yín o ilé oníyọ̀ yín o inú yóò sì mọ dùn ní ọmọdé ò ní fo iṣẹ́ ní kó tó tẹ́ inú yóò mọ dùn ní o inú yóò mọ gbogbo tí a bá ti ń dé ayọ́mọ̀ fẹ́ ti ní o àgbàkálò dé gbà ló dídùn dídùn la bóyin tálejò bá wọ̀ nípa fojú kan yọ fẹ̀rẹ̀ sí gbogbo tí a bá ti ń dé ayọ́mọ̀ fẹ́ ti ní ayọ́mọ̀ fẹ́ ti ní ogún onífẹ́ jẹ́ yín wẹ̀ o gbogbo ẹnikẹ́ tó bá lé ó kọ̀nà tẹ́ gbégbá ilé ọ̀la ni yóò gbèmí ogún ọ̀pá wọn dà nínú ogún òní pẹ̀rẹ̀ kọ́mọ́ gbẹ̀jẹ̀ gbogbo ẹnikẹ́ni tó bá ní ó kọ̀nà tẹ́ gbégbá ogún ọmọ pa wọn lójú bí mo sẹ́yìn ló ṣe rí àṣẹ́gun. láàrin yóò ṣe ọlọ́run ò tí rí lẹ́dà bàbá wa gbó welcome back home alhamdulilayi alamu àìmọye nǹkan tí ìmọ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ ẹtí ẹja gbàgbé òsì alhamdulilayi yóò ṣe ọlọ́run ògùn lè bẹ̀rù bá mọ̀ pé dá ẹgbẹ́ mi ìsàlámù òde gbọ́ra ọlọ́run ló mọ̀ nítorí tó fi fi yín ṣo lórí ó máa yọ yín láwùjọ lórí ìbò títí lẹ́ o máa jórí mo lọ́lọ́run ló mọ̀ nítorí tó fi fi yín ṣo lórí máa yọ ẹ́ láwùjọ lórí títí lẹ́ o máa jórí ọ̀rọ̀ fánà mọ́ńkànà àlẹ́à àgbéga ńláńlá mọ́ ń béèrè lọ́wọ́lọ́wọ́ fún Sunday Igboho àlàyé ti dé gbogbo Nàìjíríà a kú oríire àlàyé ti dé o èmi kan tí rí mọ́ ọ́nà ẹ̀kú oríire o ọmọ bá ṣe ìjọba ẹ pàdé wa on the 15 oṣù táwa a máa ṣe welcome back home èmi àlámú tí rí mọ́ ọ́nà ẹ̀ máa ní akọ́ ó sì lọ ìtẹ̀lẹ́ sábà Sunday ẹ̀rí fún mi. wọ́n sọ̀rọ̀ nípa ká sọ wípé ayé fẹ́yàn ayé nífẹ̀ẹ́ olóyè Sunday Igboho tiẹ̀ gangan tè bọ̀ọ̀lì kọ́ mo come across though mo máa ń rí àwọn oríṣiríṣi àwọn event tó jẹ́ pé màá rí olóyè Sunday Igboho níbẹ̀ tí wọ́n á sì sọ àwọn nǹkan kan nínú ohun tí mo rí nínú ìwà olóyè Sunday Igboho ni pé kí n fi ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá ṣeré ohun tó bá ní ṣe pẹ̀lú àṣà àti ṣe ilẹ̀ Yorùbá Igboho kì í fi ọwọ́ yẹpẹrẹ mú Igboho yìí ó ṣe bẹ́ẹ̀ ó hẹ́ẹ̀tì cheating ó hẹ́ẹ̀tì ìrẹ́jẹ ó hẹ́ẹ̀tì wípé ká fi ọwọ́ lágbáni lójú lótìtọ́ àti lódodo ọ̀pọ̀ èèyàn mú olóyè Sunday Igboho gẹ́gẹ́ bí ajìjàgbara ṣùgbọ́n jù bẹ́ẹ̀ lọ àwọn tó súnmọ́ ló lè mọ̀ wípé lótìtọ́ àti lódodo àwọn ìwà kan wà tó jẹ́ pé olóyè Sunday Igboho yìí ó ní kì í ṣe gbogbo ẹ̀ lẹ́rí ní orí ẹ̀rọ ayélujára ìwà dáadáa ni o àwọn tó súnmọ́ àwọn tó ń súnmọ́ pẹ́pẹ́kí ni wọ́n lè sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí ẹni yìí wá sọ ọ̀rọ̀ kan dé ibi tí mò ń lọ gangan ẹ̀yin tí olóyè Sunday Igboho ẹ má bínú pé mi ò ní lọ sí apá wípé òmìnira lọ́tún òmìnira lósì mo mọ̀ wípé òmìnira náà ti dé ẹ jẹ́ ká wá mú nǹkan míì ẹ jẹ́ ká mú sọ lásìkò yìí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ó jẹ́ ohun tó gbọ́dọ̀ jẹ wá lógún púpọ̀ púpọ̀. jọ̀gbọ́ ẹ̀sùn mọ́ bí ètò lórí pápá ìfẹ́ látọwọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé. Ó yá. Ètò lórí afẹ́fẹ́ lórí pápá ìfẹ́ ètò tó kọ́ ní lọ́gbọ̀n ohun gbogbo tó dúró ní ìfẹ́ lẹ́ni ìlúlẹ̀ Samuel Owóyẹmí òun lórí ìfẹ́ náà. Lórí afẹ́fẹ́.
ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́ kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀ àti wípé ọmọ kì í gọ̀ títí sẹ́ẹ̀ kó gbàgbé orúkọ ara rẹ̀ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ bó dọ́jà ni èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí èmi náà kọ́ Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà.